aláyọ̀ ó sì gbéra nílẹ̀ dìde ojúmọ́ retí mọ́ ẹ bá ń ká láyọ̀ kú ọdún ó kú ọdún ẹ bá ń kí àṣàmọ́dún àkànfẹ́ owó ayọ̀lúwa lóde ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tó péye ayọ̀lúwa mi dé ní àkànkẹ́ ọmọ gbẹ̀sàmálẹ̀ ní ẹ bá ń kí ọmọ gbẹ̀sàmálẹ̀ ní òkú ọdún ẹ bá ń kí àṣàmọ́dún àkànkẹ́ owó ayọ̀lúwa lóde ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tó péye. ìbálòpọ̀ mo dé o àtàndáde wẹ́rẹ́ bí èjì alẹ́ mo mọ̀ bọ̀ wàrà bí èjì òwúrọ̀ mo dé wàrà ń ṣe sá bí èjì ìyáálẹ̀ ta títí láyọ̀ àkànkẹ́ o ọlọ́jọ́ tó ẹtí sọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kejì mo ní ògbéra nílẹ̀ kó dìde ò níláyà jọjọ́ bìrẹ̀ owó máa mọ olúwa ló mú yìí wá owó máa mọ olúwa ló gbé mi sínú ọ̀la o owó máa mọ olúwa ló gbé mi ga dákun máa ń dá gọ̀jọ̀gọ̀jọ̀ arẹwà lóbìnrin abirùn orí bí adé eyín fún jòwó ìbàdí àrùn ẹlẹ́sẹ̀ òsùn àbàṣọṣe dédé ara ẹ̀rí bí títí láyọ̀ ọṣẹ ń dán bí ẹnu lẹ̀kẹ̀ tómi alágbáyúngbáyúngbá bọ̀rọ̀ kí ni mo ń fi ayúngbáyúngbá. òkú ọdún ẹ bá ń kí àṣàmọ́dún àkànkẹ́ owó ayọ̀lúwa lóde ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tó péye. àkànkẹ́ ọdọọdún ní sápò rúwé o ọdọọdún lẹ́rù wá ń wá ọdọọdún báyìí ló máa ń bẹ láyàtà lábíà ní ẹn tó bá ní kó kú ìwọ lọ sọ̀rọ̀ olúwa rẹ̀ àmì náà mo ní òṣàdúrà ń ṣàmì lọ́rọ̀ yóò ò ní gbọ́ kú ọkọ bẹ́ẹ̀ náà ni ò ní fara gba ìwé ọmọ ọwọ́ àgbo ọ̀tọ̀ o ọmọ bẹ torí ìran ọbẹ̀ níbẹ̀ sùn ìran àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà ayé wa ní jalè kan pé wọ́n ní ọ̀rọ̀ gbogbo tí ń dùn mọ́ nínú wa nídìí ìbànújẹ́ mọ́ lọ́wọ́ mo ní fi ọ́ dìrú wálé látòkè òkun wákẹ́rù bọ̀ wálé láyọ̀ àtàlàáfíà. òkú ọdún ẹ bá ń kí àṣàmọ́dún àkànkẹ́ owó ayọ̀lúwa lóde ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tó péye. àkànkẹ́ wá dílé bàbá rẹ̀ o ọmọ wọn ní gbẹ̀sàmálẹ̀ ọmọ abágúnjẹ̀bọ̀ máa bàrọ̀ rùn ọmọ bákàlà sọ̀rọ̀ máa bá rẹ̀ gbalẹ̀ ọmọ bá orí kún àwọn gbọ́dọ̀ ṣẹ̀bọ̀ bá ọ̀rá kàlà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bá orí wọlé wọ̀dí ọba ò gbọ́dọ̀ ṣàwọ̀ pálẹ̀ bàbá tó bí ọlọ́mọ mẹ́bí wọ́n lọ́mọ olówó ọmọ abínú pẹ̀kùn má jẹ àkànkẹ́ lọ́mọ òwú dúdú solóko òde ní ọmọ ajíká ní kò bí ọ̀gẹ̀rì ọmọ súnbà ọmọ gbèsè ológun àfikásán ó fọlọ́wọ́ lé bàbá rẹ̀ ìkò pẹ́rẹ́ níta súnbà nílé bàbá tó bí ọlọ́mọ kò ṣe fọwọ́ tu bẹ́ẹ̀ náà ni kò ṣe fẹsẹ̀ tu àfìyàwó ìyàwó lé tí ó gbọ́ràn nílé bàbá rẹ̀ ní tú ìwọ lọ́mọ alẹ́ má jalè ìwọ lọ́mọ jàǹbá là á bẹ̀rù ẹni jàǹbá ó dé bá ní pera rẹ̀ lọ́kùnrin ọmọ onígbẹ̀sàmálẹ̀ ọmọ òrò ọjà ọmọ kúlẹ̀ ìyẹlé kẹ̀kẹ́lẹ́yà àwọn àgbà ọmọ òrò ń dún wòmùwòmù ọmọ òrò ń dún nàmúnàmù ọmọ òrò sọ́bàlùmọ̀ ọmọ bòrò ń ké wọ́n ní bàbá kókù lọ ọmọ bòrò ń ké wọ́n ní bàbá karùn lọ ta ni yóò gbà kórókó lé bàbá tó ń lọ ọmọ gún balẹ̀ ó jorí àkàlà balẹ̀ wọn á jẹ̀dọ̀ ọ̀tẹ̀ǹtẹ̀rẹ́ ó tètè dé ló bá balẹ̀ ló mú fún akọni jẹ ọmọ wòmúwòmú lòrò ń ké olóró ológun tí ó bá dùn wòmúwòmú àbọ̀rò lọ nílé bàbá tó bí ọlọ́mọ. òkú ọdún ẹ bá ń kí àṣàmọ́dún àkànkẹ́ owó ayọ̀lúwa lóde ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tó péye. àlàáfíà tó péye mo tọrọ fún ọ̀hún àkànkẹ́ ó wádìílé yèyé rẹ̀ adóodò ọmọ àdógbò ọmọ àdóyè ọmọ aládòmòrò òkèké ẹ̀gbọ́n
àdó ẹkùn àwọ̀pá ọmọ àdó làjẹ àdó tàkọ́ ọmọ àdó àmúwọ́ ọmọ àfẹ́pọ̀rùn jésù òsàrí ọmọ ọlọ́fin ẹ̀gìrì náà koríki léyè rẹ̀ iṣẹ́ la fi dálẹ̀ fẹ́ òṣùpá òdédé rán iṣẹ́ làgó ń ṣe lójoojúmọ́ òsàré ló kan omi ọ̀sà ló sọ̀gbùn ìlú lówó délé òun lẹ́fí ń jó lẹ́fí yọ̀ lẹ́fí ń jó múkúlùmù kẹ̀kẹ́ nílé yeye tó bí ọlọ́mọ ogun jàjàjà kókó yín ládòdò rí o odò lẹ́ẹ̀dọ́ sí odò ládó sí nílé yeye tó bí ọlọ́mọ àdòdò ńlẹ́ o. Òkú ọdún ẹ bá ń kí ẹ̀yẹ aṣàmọ́dún Àkànkẹ́ nínú owó Ayọ̀olúwa ọlá ọ̀pọ̀lọpọ̀ láfíà tó péye. Màmá Olúwa ló mú yìí wá o màmá Olúwa ló gbé mi sínú ọlá màmá Olúwa ló gbé mi ga mo ti kì ọ́ lọ́lẹ̀ bàbá àti yèyé tó bí ọlọ́mọ ó wá dọ̀dẹ̀dẹ̀ ọkọ rẹ̀ Olúwa mi dé Olúwa mi dé o dákun wá máa ná mi lówó lé bàbá rẹ̀ ọmọ Ìjẹ̀bú ọmọ èrè níwà ọmọ adùn adé ọmọ adùn mọ́sùn pẹ́ẹ́dì rẹ̀ jẹ́ ọmọ ẹlẹ́kùnlé àdéwìrè òsàjẹ́ǹdà bí onílé yìí náà fi ní ìtọ́jẹ̀bú owó kẹlẹ̀mbẹ̀jẹ̀bú owó wọn tó jẹ̀bú owó sì jẹ̀bú owó sísanra jẹ̀bú owó tínrín jẹ̀bú owó gbígbẹ jẹ̀bú owó ìgbẹ́ jẹ̀bú owó ìtọ̀ jẹ̀bú owó òkè jẹ̀bú owó ìsàlẹ̀ jẹ̀bú owó ọ̀tún jẹ̀bú owó òsì jẹ̀bú owó gbogbo ọmọ jẹ̀bú tí mo mọ̀ náà ń bọ̀ láre ra ọmọ onígbò mọ́dé nìyàn ọmọ onígbò mọ́wọ́ àjòjì tó bá wọ́ gbòòrò yóò dẹ̀ ní ẹ̀bùrà lé bàbá tó bí yín lọ́mọ. Olúwa mi dé o olówó orí Àkànkẹ́ dákun mọ́ gbọ́ o ìwọ lọmọ mo rẹ́yẹ ń òrókò tẹ́ ẹyẹ mọ̀mọ́ ti sá lọ iṣu mẹ́fà níbẹ̀ nílé bàbá rẹ̀ méjì jíjẹ méjì títà olóòṣà tẹ́ ń fi méjì tó kú bọ́lé bàbá tó bí ọlọ́mọ happy birthday to you Alákànkẹ́ Adé. Òkú ọdún ẹ bá ń kí ẹ̀yẹ aṣàmọ́dún Àkànkẹ́ nínú owó Ayọ̀olúwa ọlá lóde. ọ̀pọ̀lọpọ̀ láfíà tó péye.